bàbá mi gbọ́ àdúrà mi o. Ogun ojú kan ó ti sú mi sẹ́. Gbogbo ẹni tó wò mí lọ́wọ́lọ́wọ́ ẹ jẹ́ ká fi ẹ̀dùn ọkàn wa bọ́lọ́run sọ̀rọ̀ wípé bàbá mi gbọ́ àdúrà mi o. Ogun ojú kan ó ti sú mi sẹ́. Gbogbo ẹni tó ní ìdádúró ní ọ̀nà kan tàbí èkejì ẹ pariwo wípé o bàbá mi gbọ́ àdúrà mi o. Ogun ojú kan ó ti sú mi sẹ́. Tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run mi má ṣe gbà. Ọlọ́run mi má ṣe gbà rárá o. Òkùnkùn ayé dá mi dúró. Ọlọ́run mi má ṣe gbà. Ọ̀pọ̀ láyé lógun dá dúró. Ogun tẹlòmíràn ogun ilé baba ni. Ogun tẹlòmíràn ogun ilé ọkọ ni. Mo ní ogun tẹlòmíràn ogun ilé ìyá ni. Irú ogun wo ló dá ọ dúró o? Bẹ́ẹ̀ lẹ́dà rẹ̀ sọ̀rọ̀ kẹ́lẹ́ nínú àdúrà. Ọlọ́run rẹ̀ má ṣe gbà. Ẹ pariwo Ọlọ́run mi má ṣe gbà. Ọlọ́run mi má ṣe gbà rárá o. Òkùnkùn ayé dá mi dúró. Ọlọ́run mi má ṣe gbà. Ọ̀pọ̀ láyé lẹ̀ṣẹ̀ dá dúró. Ẹ̀ṣẹ̀ la fi dá ògo Samson dúró. Irú ẹ̀ṣẹ̀ wo ló dá ọ dúró? Bẹ́lẹ́dà rẹ̀ sọ̀rọ̀ kẹ́lẹ́ nínú àdúrà. Ọlọ́run rẹ̀ má ṣe gbà. Amen. I prophesy to the people that are looking at me as I'm preaching this message to you. Every room of stagnation that enemy has made you stand still, the Lord will lift you up and bring you out in the mighty name of Jesus. Lord, open the eyes of your people to see you, not me. Let them realize, let them know that this is the time for them to come out from the room of stagnation. In the name of Jesus, I deliver the message to them. In Jesus' mighty name we pray. I greet everybody in the mighty name of Jesus. I prophesy that the Lord will see you through in the mighty name of Jesus. Come with me into the book of Esther. In the book of Esther chapter 6 verse 8. Pẹ̀lú mo pàṣẹ ní ohun tí ẹ̀yin ò ṣe fún àwọn àgbà Júù wọ̀nyí. Fún kíkọ́ ilé Ọlọ́run yìí. Pé nínú ẹrù ọba ní ara owó òde ní òkè odò ni kí a máa ṣe ìnáwó fún àwọn ènìyàn yìí ní àìjáfara kí ẹ má ṣe dá wọn dúró. Coming out from the room of stagnation. Jíjáde nínú yàrá ìdádúró. Mommy, daddy, brother and sister, bí ọmọ yín ò bá sí ńbẹ̀ ẹ wo àyíká ẹ lè rí daddy gan ńbẹ̀. Ẹ lè rí àwọn ọmọ ẹ̀yin gangan lè wà ńbẹ̀. Ìyàrá ìdádúró ni yàrá ìsìnrú, ìyàrá àtijọ́, ìyàrá ègún, ìyàrá ìpọ́njú. Èmi wò ọ́ Mommy, daddy, brother and sister, pé kì í ṣe inú ilé tó yẹ ká ẹ máa gbé lẹ̀ ń gbé yìí o. Kì í ṣe irú ayé tó yẹ ká ẹ máa gbé lẹ̀ ń gbé yìí. Kì í ṣe irú ipò tó yẹ ká ẹ wà lẹ́wà yìí. Arán mi sí yín ni pé a dá ayé yín dúró. A dá iṣẹ́ yín dúró. A dá nǹkan kan dúró lára yín sẹ́. Èmi wí lórúkọ Ọlọ́run àwọn ogun pé lónìí ẹ jáde ní yàrá ìdádúró. Irú àmì wo lélẹ̀? Mo sọ tẹ́lẹ̀ pé láti òní lọ agbára tó mú Pétérù jáde nínú yàrá ìdádúró kó mú ayé yín jáde. Nínú ìwé
Acts of Apostles chapter 12 verse 1 to 7. Herod nawọ́ mú Jacob ó dẹ̀ pa. Bẹ́ẹ̀ náà ni Herod nawọ́ mú Pétérù ó fi sínú yàrá ìdádúró. Nínú yàrá ìdádúró wo ni alágbára òkùnkùn lè yín fi yín sí o. Mọ́mí dáàdì brother sister eléyìí yàtọ̀ o. Episode eléyìí ń sọ wípé ẹ gbọ́dọ̀ jáde. Ìgbà tẹ́ ẹ bá jáde ni ògo máa farahàn. Ìgbà tẹ́ ẹ bá jáde ni àwọn olóore máa rí yín. Ibi yàrá ìdádúró wo láyé fi yín sí. Ẹ̀sà nǹkan mẹ́ta ló máa ń fi èèyàn sínú yàrá ìdádúró. Number 1, ẹ̀ṣẹ̀ a máa fi èèyàn sínú yàrá ìdádúró. Ẹ̀ṣẹ̀ ló fi Samsoni sínú gbọ̀ngàn àwọn olóòṣà tí wọ́n fi yọjú rẹ̀ o. Now èkejì, ayé a máa fi èèyàn sínú yàrá ìdádúró. Èṣù a máa fi èèyàn sínú yàrá ìdádúró. Èmi ò mọ̀ èyí tó fọwọ́ ara rẹ̀ fà tàbí ojogún ẹ̀ tàbí ayé fi ṣe ọ́. Ẹnìkan wà tó lè tú ọ sílẹ̀, ó ní Jésù Kristi. Ó ní alágbára tí à ń sọ nípa rẹ̀. Ó lọ nínú yàrá ìdádúró tí a ti fi nìyí sí nínú ìwé John chapter 5 verse 1 to 10. Ọkùnrin wà ní etí odò Bethsaida for 38 years. Jésù mú jáde ní yàrá ìdádúró. What am I telling you? These followers and the listener of my message, you are being stagnated in some areas of your life, and I prophesy to your life every piece of stagnation out in the mighty name of Jesus. Sister, this sister that is watching me, this brother that is listening to me, I command stagnation out in your life in the mighty name of. This is not a joking matter. Stagnation is a spiritual disease in your life. You have to remove it. If you don't stop it, it can stop your life. Stagnation is not your portion. Can you rise up and say, I reject stagnation in the name of Jesus? This is another episode that is very powerful, especially you students, especially you that have a vision, you have a marital delay, you have a problem in one way or the other. We have spiritual stagnations, we have marital stagnations, and any other even educational stagnations. I prophesy to your life, no more stagnation in the name of Jesus. This is not a joking matter. God has foreseen and has given me the audacity to pray with you over this stagnation. Hey, kí ló fowó ṣe lọ́dún yìí? Ọdún yìí parí mọ́ ẹ lára náà nìyẹn. Oṣù yìí ń lọ mọ́ ẹ lára náà nìyẹn. Ọ̀sẹ̀ yìí ń lọ ẹ lọ́mọ ara lọ́ọ̀ nìyẹn. O ò gbọ́dọ̀ dákẹ́. Ẹnikẹ́ni sà kí la dá dúró nínú ayé rẹ̀. Ayé a máa dá ògo èèyàn dúró. Wọ́n á máa dá àṣeyọrí èèyàn dúró. Wọ́n á máa dá iṣẹ́ èèyàn dúró. Wọ́n á máa dá education èèyàn dúró. Agbára wo ló dá ìgbé ayé àdúrà rẹ dúró? O ò lè gbàwẹ̀ mọ́. O ò lè gbàdúrà mọ́. O ò lè ṣèṣe òru mọ́ àti dá ọ dúró nú ẹ̀mẹ́. Mo wí lórúkọ láwọn ọmọ ogun ó yá jáde ńbẹ̀. Ìyàrá ìdádúró yìí ó la máa ń fi gbogbo ọmọ ológo ìdílé sí. Ibẹ̀ la gbé ìwọ náà sí o. A ó gbé ọ jáde. Ọwọ́ tó gbé Pétérù jáde máa gbé ọ jáde. Ọwọ́ tó gbé Daniel jáde ní òkè ni ó máa gbé ẹ jáde sẹ́. Ìyàrá ìdádúró kì í ṣe tiẹ̀. Dìde pẹ̀lú mi kó jọ kájọ gbàdúrà yìí. Kájọ gbàdúrà yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run o. A ó gbàdúrà yìí pẹ̀lú Psalm 27. Wàá kalẹ̀ mẹ́ta wá jí lóru fún ọjọ́ mẹ́ta. Ó bá ti parí ìṣòro pè mí sórí nọ́mbà yìí 08033728791. Sọ pé mo jáde nínú yàrá ìdádúró. Mo wí lórúkọ láwọn ọmọ gbogbo àdúrà yìí o. Ẹ gbọ́rọ̀ ìyàrá ìsìnkú tá gbàgbé ayé rẹ sí ó yá jáde mẹ́. Ọwọ́ tó sọ ayé rẹ mọ́lẹ̀ sínú yàrá ìdádúró ọwọ́ yẹn gbẹ dànù. Ta ló fi ọ́ sínú yàrá ìdádúró? Àrá sán pa. Ogun tó dá ẹ dúró yẹn kó jábọ́ lára ẹ. Fò sókè pé jábọ́ lára mi. Ẹ̀wẹ̀ tí mo bá wí láti òní lọ ayé rẹ gba òmìnira. Ogun rẹ ṣẹ́ o. Gbọ́ mi pé nọ́mbà yìí tó bá ti gbàdúrà yìí tán kó pe nọ́mbà ìṣòro mẹ́ta ló fi ṣe pẹ̀lú Psalm 27 08033728791. Bàbá Àlágọ̀ ló ń kéde.